Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, once again, we thank you for bringing us to another day of another Bible series in Jesus' name. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ mìíràn àti nínú sínú ẹ̀kọ́ mìíràn ní àkókò yìí, orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín. We just pray, Father, that you come and teach us as we go into these studies and let what we hear lead us to heaven at last in Jesus' name. À ń gbàdúrà pé Olúwa ẹ jọ̀wọ́ kẹ́ ràn wá lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ tí à ń gbọ́, àwọn ẹ̀kọ́ tí à ń gbọ́ yìí kó ba lè ràn wá lọ́wọ́ kí a ba lè dé ìlú ọ̀run ní ọ̀rẹ́ ní orúkọ Jésù. Make us hearers and doers of the word in the name of Jesus. Ẹ ṣe wá ní olùgbọ́ àti olùṣọ̀rọ̀ náà ní orúkọ Jésù. Father, deliver us from temptation. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ gbà wá là kúrò lọ́wọ́ ìdánwò gbogbo. Deliver us from the devil. Olúwa jọ̀ọ́ ẹ gbà wá kúrò lọ́wọ́ Sátánì. Deliver us from the powers of the last days in the name of Jesus. Olúwa ẹ jọ̀wọ́ ẹ gbà wá là kúrò lọ́wọ́ àwọn agbára ìkẹyìn ọjọ́ ní orúkọ Jésù. And at the end of it all, that we will give you the glory when we go to heaven in Jesus' name. Lẹ́yìn ohun gbogbo kí a bá lè fi gbogbo ògo fún orúkọ yín ní ọ̀rẹ́ yìí ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù alágbára láti gba àdúrà. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi láti gba àdúrà. We are continuing with our Bible study. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì wa. We are in study 130. A wà nínú ẹ̀kọ́ 130. 1 Samuel 28, verses 7 to 14. Ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹrìnlá. We are in the B part of it now. A wà ní apá kejì nínú rẹ̀. But before we go on, Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, we want to examine ourselves in some words of prayers. a fẹ́ yẹ ara wa wò nínú àwọn kókó ẹ̀bẹ̀ àdúrà kan. We discovered that Saul, in his confusion, when God didn't answer him, as a result of this, of his disobedience to God, went to look for a familiar spirited woman at Endor. A ṣàkíyèsí rẹ̀ pé Sọ́ọ̀lù nínú ìpòrúurú ọkàn rẹ̀ nípa wíwọ́ ọ̀nà láti rí Ọlọ́run ṣùgbọ́n tí kò rí ìdáhùn. Ó wá gbìyànjú láti wá ọ̀nà mìíràn fúnra rẹ̀, pàápàá láti wọ obìnrin abókùsọ̀rọ̀ tí ó ń gbé ní Endori. Is that your life? Ṣé ìgbé ayé ìwọ náà lélẹ́yìí bí? Or you are personally a witch or a wizard? Tàbí ìwọ fún ara rẹ tìkára rẹ, o jẹ́ àjẹ́ tàbí o jẹ́ oṣó? Or a wizard? Tàbí o tiẹ̀ jẹ́ Or oṣó? familiar spirited woman? Tàbí o ní ẹ̀mí àìmọ́, o jẹ́ obìnrin tó ní ẹ̀mí àìmọ́? As we read in 1 Peter 1, Bí a ó ti máa kà nínú ìkíni Pétérù orí ìkíní, verses 15 to 16, ẹsẹ̀ karùndínlógún àti ẹsẹ̀ ìkẹrìndínlógún. 1 Peter 1, Ìkíni Pétérù orí ìkíní, verse 15, ẹsẹ̀ ìkarùndínlógún. it says, But as he which have called you and me is holy, so be ye holy in all manner of conversation. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Because it is written, Be ye holy, for I am holy. Nítorí a ti kọ ọ́ pé ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́. So if you want to get to heaven, you must live a holy life. Nítorí náà bí ìwọ bá fẹ́ dé ọ̀run, o gbọ́dọ̀ gbé ìgbé ayé mímọ́. You must get out of these evil spirits and get to know God the more. O gbọ́dọ̀ jáde kúrò nínú àwọn ẹ̀mí àìmọ́ yìí kí o sì súnmọ́ àti kí o sì mọ Ọlọ́run dáadáa. We are going to pray. A máa lọ láti lọ gbàdúrà. Every evil implantation in my life, come out with all your roots out of my life in the name of Jesus. Gbogbo iṣẹ́ láabi gbogbo tí a ti gbìn sínú ayé mi, mo pa láṣẹ fún yín, ẹ jáde kúrò nínú ìgbésí ayé mi. All evil strangers in my body, Gbogbo àwọn àjòjì ibi nínú àgọ́ ara mi, come out of your hiding places in my body right now by fire in Jesus' name. ẹ jáde kúrò ní gbogbo ibi kọ́lọ́fín yín lára mi nípasẹ̀ iná ní orúkọ Jésù. Every power of sin, Gbogbo agbára ẹ̀ṣẹ̀, demonic pollution, gbogbo agbára dìmọ́nì èyí tẹ́ kó ń mú kí ènìyàn kó pòrúurú, making me to disobey God, èyí tó mú mi ṣe àìgbọ́ràn sí Ọlọ́run, be uprooted in the name of Jesus ẹ di fífàtú ní orúkọ Jésù. and be destroyed by fire in Jesus' Kí name. a sì fi iná pa yín run ní orúkọ Jésù.
I release myself Mo ṣe ìtúsílẹ̀, mo ṣe ìdáǹdè ara mi from the grip of strong witchcraft lọ́wọ́ àhámọ́ alágbára àjẹnì and familiar spirit. àti lọ́wọ́ àwọn ẹ̀mí àìmọ́ọ̀nì. Holy Ghost fire Iná ẹ̀mí mímọ́ o and the blood of Jesus. àti ẹ̀jẹ̀ Jésù Root them out in Jesus' name. máa fà wọ́n jáde tìdítìdí tí gbogbo lórúkọ Jésù. Lord, Olúwa, reveal to me jọ̀wọ́ fi hàn fún mi. the secrets of all the strangers hiding in my life. Gbogbo ẹ fi hàn fún mi gbogbo àṣírí ibi tí àwọn agbára òkùnkùn tó ń sápamọ́ sínú kọ́lọ́fín mi ẹ fi hàn fún mi. And send them out by fire Kí ẹ sì rán wọn jáde pẹ̀lú iná. for total destruction in Jesus' name. Fún ìparun pátápátá wọn ní orúkọ Jésù. Oh, every afflicting force Gbogbo ipá àtagbára tí ń pọ́n mi lójú in my body ní àgọ́ ara mi. be consumed by fire in Jesus' name. Ẹ máa bínú sọdànù ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. We saw in the last study A rí i ní ẹ̀kọ́ ta kọ́kẹ́ yìí. when Saul did not receive any answer upon seeking the Lord, Nígbà tí Sọ́ọ̀lù kò rí ìdáhùn kankan gbà nípa pé ohun ojú Olúwa, he became frustrated. ọkàn rẹ̀ dàrú. And as a result of that, Látàrí èyí, he was already being controlled by evil spirit. He was already being controlled by evil spirit látàrí èyí ẹ̀mí àìmọ́ ló ń ṣe ìṣàkóso ayé rẹ̀. because the Spirit of God has left him. Torí pé ẹ̀mí Ọlọ́run ti dágbére fún un. And what happened? Kí ló á sì ṣẹlẹ̀ tẹ̀lé? Then he went for a way of pleasing himself Lẹ́yìn èyí, ó wá wá ọ̀nà mìíràn láti tẹ́ ara rẹ̀ lọ́rùn, to seek God. láti lè wá Ọlọ́run. And in doing this, Àti pé nípa ṣíṣe eléyìí, he asked his servants where he could find an evil-spirited woman to consult. ó ní àwọn òṣìṣẹ́ èyí tí ó mọ ibi tí obìnrin ẹni tí ó jẹ́ tó ní ẹ̀mí àìmọ́ ibi tí a sì lè rí i. Then his servants told him Àwọn òjíṣẹ́ rẹ̀ sì sọ fún wípé immediately that there was a woman at Endor ní kíákíá wípé obìnrin kan wà tí ó wà ní Endori, who had a familiar spirit. ẹni tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀. So we can see that when the gates of heaven is locked against anybody, the second thing he will do is to knock at the door of hell. A ṣàkíyèsí rẹ̀ báyìí wípé bí ilẹ̀kùn ọ̀run bá tì mọ́ ẹnìkan, dájúdájú ọ̀run àpáàdì, ilẹ̀kùn ọ̀run àpáàdì yóò ṣí sílẹ̀ fún ẹni bẹ́ẹ̀. But God does not want that for us as his own children. Ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ èyí fún wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. So we are going into another section of the study. Nítorí náà, à ń tẹ̀síwájú nínú apá tí ó kàn nínú ẹ̀kọ́ náà. We are looking at Saul, his delusions and deception at Endor. À ń wo Sọ́ọ̀lù nínú ìtànjẹ àti ẹ̀tàn rẹ̀ ní Endori. So we are still going to read 1 Samuel 28:7. Nítorí náà, a sì máa lọ padà sínú ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n láti kà. Then said Saul unto his servants, seek me a woman that have a familiar spirit, that I may go to her, and inquired of her. And his servant said to him, behold, there is a woman that have a familiar spirit at Endor. Ẹsẹ̀ ìkeje, Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀, èmi ó sì tọ̀ ọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé, wò ó, obìnrin kan wà ní Endori tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀. We discovered that this was the first step that Saul took. A wá ṣàkíyèsí rẹ̀ pé èyí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tí Sọ́ọ̀lù gbé. And in verse 8 says, and Saul disguised himself and put on other raiment. And he went, and 2 men with him, and they came to the woman by night. And he said, I pray thee, divine unto me by the familiar spirit,
and bring him up, whom I shall name unto thee. Ẹsẹ̀ ìkẹjọ, Sọ́ọ̀lù sì pa ara rẹ̀ dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, ó sì lọ. Àwọn ọmọkùnrin méjì sì pẹ̀lú rẹ̀, wọ́n sì wá sí ọ̀dọ̀ obìnrin náà lóru. Òun sì wí pé, èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí àbókù sọ̀rọ̀ wo nǹkan fún mi, kí o sì mú ẹni tí èmi ó dárúkọ rẹ̀ fún ọ wá sókè fún mi. Verse 9 says, And the woman said unto him, Behold, thou knowest what Saul hath done, how he hath cut off those that have familiar spirits, and the wizards out of the land. Wherefore then layest thou a snare for my life, to cause me to die? Ẹsẹ̀ ìkẹsàn-án, obìnrin náà sì dá a lóhùn pé, wò ó, ìwọ ṣáà mọ ohun tí Sọ́ọ̀lù ṣe, bí òun ti gé àwọn abókùsọ̀rọ̀ obìnrin àti àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin kúrò ní ilẹ̀ náà. Ǹjẹ́ èé ṣe tí ìwọ dẹkùn fún ẹ̀mí mi láti mú kí wọ́n pa mí? And verse 10 says, And Saul sware to her by the Lord, saying, As the Lord liveth, there shall no punishment happen to thee for this thing. Ẹsẹ̀ kẹwàá sọ wípé Sọ́ọ̀lù sì búra fún un nípa Olúwa pé bí Olúwa ti ń bẹ láàyè, ìyà kan kì yóò jẹ ọ́ nítorí nǹkan yìí. Verse 11 says, Then said the woman, Whom shall I bring up unto thee? And he said, Bring me up Samuel. Ẹsẹ̀ kọkànlá, obìnrin náà sì bí pé, ta ni èmi ó mú wá sókè fún ọ? Òun sì wí pé, mú Sámúẹ́lì gòkè wá fún mi. Verse 12 then says, And when the woman saw Samuel, she cried with a loud voice. And the woman spake to Saul, saying, Why hast thou deceived me? For thou art Saul. Ẹsẹ̀ kejìlá, nígbà tí obìnrin náà sì rí Sámúẹ́lì, ó kígbe lóhùn rárá. Obìnrin náà sì bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ pé, èéṣe tí ìwọ fi tàn mí jẹ, nítorí pé Sọ́ọ̀lù ni ìwọ jẹ́. Verse 13 says, And the king said unto her, Be not afraid, for what sayest thou? And the woman said unto Saul, I saw gods ascending out of the earth. Ẹsẹ̀ kẹtàlá sọ wípé ọba sì wí fún un pé, má ṣe bẹ̀rù, kí ni ìwọ rí? Obìnrin náà sì wí fún Sọ́ọ̀lù pé, èmi rí Ọlọ́run kan tí ó ti ilẹ̀ wá. And verse 14 says, And he said unto her, What form is he of? And she said, An old man cometh up, and he is covered with a mantle. And Saul perceived that it was Samuel, and he stooped with his face to the ground and bowed himself. Ẹsẹ̀ kẹrìnlá, ó sì bí pé, báwo ni ó ti rí sí i? Ó sì wí pé, ọkùnrin arúgbó kan ni ó ń bọ̀, ó sì fi agbádá bora. Sọ́ọ̀lù sì mọ̀ pé Sámúẹ́lì ni, ó sì tẹríba, ó sì wólẹ̀. So we can see when Saul, in his trouble, sought God's guidance without success, he headed to Endor to consult with the woman with familiar spirit. Nítorí náà, nígbà tí Sọ́ọ̀lù nínú wàhálà rẹ̀, ó wá ojú Olúwa fún ìtọ́ni láìsí àṣeyọrí. Ó lọ sí Endori láti rí obìnrin tí ó ní ẹ̀mí àbókù sọ̀rọ̀. 1. He requested her to divine unto him by bringing up whosoever he would name unto her. Ìkíní, ó sọ wípé ó béèrè kí ó bá òun mú ẹnikẹ́ni tí òun yóò dárúkọ fún un gòkè wá. Thereby disobeying the God he had either been appealing to for guidance. Èyí tí ó mú kí ó ṣe àìgbọ́ràn sí Ọlọ́run, ẹni tí ó ti máa ń tọ́ fún ìtọ́ni. We have seen from time to time that when a person suddenly dies, a lè rí láti gbàdégbà pé bí ẹnìkan bá kú, especially an important person, pàápàá ẹni tí ó ṣe pàtàkì ní àwùjọ, our own people will want to know how he died. àwọn èèyàn wa yóò fẹ́ láti mọ̀ pé báwo ọ̀nà wo ló gbà tó fi Then kú. they will go and consult familiar spirited people. Wọ́n ó sì wá lọ láti lọ ṣe ìwádìí láti ọwọ́ àwọn ẹlẹ́mìí àìmọ́. And these evil people will then tell them, Àwọn èèyàn ibi yìí yóò sì sọ fún wọn wípé, even telling the people who have gone, even to find out that this is what the person said.
wípé wíwá ẹni tí ó ti lọ àti ṣe ìwádìí ní ọ̀dọ̀ rẹ̀ wípé èyí gan ló ń tẹ̀yìn náà sọ. And it was their spirit that was talking, not the very person, because somebody who died who doesn't know God has already gone. It is the spirit in that person that is saying this and this and this and this. Ẹ̀mí tí ń gbénú ẹni bẹ́ẹ̀ ní fọhùn ní àkókò yìí torí pé ẹni bẹ́ẹ̀ ti kú ó sì ti lọ ṣùgbọ́n ẹ̀mí yìí ni ó máa dá wọn lóhùn pé èyí àti tọ̀hún ni ó tọ́. But the Bible tells us not to go into all this. Ṣùgbọ́n Bíbélì kìlọ̀ fún ẹ pé káwa má ṣe lọ sínú àwọn nǹkan wọ̀nyí. In Deuteronomy chapter 18, Nínú ìwé Dìtàlórómì orí ìkejìdínlógún. verse 10 says, "There shall not be found among you anyone that maketh his son or his daughter to pass through the fire, or that useth divination, or an observer of time, or an enchanter, or a witch." Ẹsẹ̀ kẹwàá sọ wípé kí a má ṣe rí nínú yín ẹnìkan tí mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná jà tàbí tí ó ń wò ṣe wò tàbí alákìíyèsí ìgbà tàbí aláfọ̀ṣẹ tàbí àjẹ́. Verse 11 says, "Or a shaman, or a consultant with familiar spirits, or a wizard, or a necromancer." Ẹsẹ̀ kọkànlá tàbí olóògùn tàbí abáiwin gbìmọ̀ tàbí oṣó tàbí abókùlò. In 1 Samuel 28, Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n, we see verses 7 to 9 giving an instruction. a rí ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ kẹsàn-án tí ó ń pa àṣẹ kan fún wa níbẹ̀. 1 Samuel 28, Ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n, verse 7. ẹsẹ̀ keje. Then said Saul unto his servant, "Seek me a woman that have a familiar spirit, that I may go to her and inquire of her. And his servant said to him, Behold, there is a woman that have a familiar spirit at Endor." He was going contrary to what God had said. Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀, èmi ó sì tọ̀ ọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé wò ó, obìnrin kan wà ní Ẹ́ńdórì tí ó ní ẹ̀mí abókùsọ̀rọ̀, èyí tako àgbékalẹ̀ Ọlọ́run. And when you see those people that really seek these familiar spirited people, they go at night and they disguise. They don't want people to see them. Tí a bá ti ṣàkíyèsí ìtawòye irú àwọn èèyàn tí wọ́n lọ ń wá àwọn abókùsọ̀rọ̀ yìí, tó máa ti ń lọ òru náà máa ń lọ, wọn kì í fẹ́ kẹ́nikẹ́ni kó dá wọn mọ̀. And this is exactly what Saul did. Èyí sì náà ni ohun tí Sọ́ọ̀lù ṣe. And Saul disguised himself and put on other raiment. And he went, and 2 men with him. And they came to the woman by night. And he said, "I pray thee, deliver unto me by the familiar spirit, and bring me him up, whom I shall name unto thee." Ẹsẹ̀ kẹjọ, Sọ́ọ̀lù sì pa ara dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, ó sì lọ, àwọn ọmọkùnrin méjì sì pẹ̀lú rẹ̀, wọ́n sì wá sí ọ̀dọ̀ obìnrin náà lóru. Òun sì wí pé, èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí abókùsọ̀rọ̀ wo nǹkan fún mi, kí o sì mú ẹni tí èmi ó dárúkọ rẹ̀ fún ọ wá sókè fún mi. Spirit that always seek after a dead person is a spirit of enchantment. Ẹ̀mí yìí tí máa ń ṣe ẹ̀mí tí mú ẹni tó ti kú wá, ó jẹ́ ẹ̀mí àfiṣàyà. And verse 9 says, "And the woman said unto him, Behold, thou knowest what Saul had done, how he have cut up those that have familiar spirits, and the wizards out of the land. Wherefore then layest thou a snare for my life, to cause me to die?" Ẹsẹ̀ kẹsàn-án, obìnrin náà sì dá a lóhùn pé wò ó, ìwọ ṣáà mọ ohun tí Sọ́ọ̀lù ṣe, bí òun ti ké àwọn abókùsọ̀rọ̀ obìnrin àti àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin kúrò ní ilẹ̀ náà. Ǹjẹ́ èyí á ṣe tí ìwọ dẹkùn fún ẹ̀mí mi láti mú kí wọ́n pa mí? In 2 Chronicles 28 or 18. Nínú ìkejì Króníkà ẹsẹ̀ ìkejì. 2 Chronicles 18:29. Ìkejì Króníkà orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. It says, "And the king of Israel said unto Jehoshaphat, I will disguise myself, and I will go to the battle, but put thou on thy robes." So the king of Israel disguised himself, and they went to the battle. Ọba Ísírẹ́lì sì wí fún Jehoṣáfátì pé, èmi ó pa aṣọ dà, èmi ó sì lọ sí ojú ìjà, ṣùgbọ́n ìwọ gbé aṣọ ìgúnwà rẹ wọ̀.
Bẹ́ẹ̀ ni ọba Ísírẹ́lì sì pa aṣọ dà, wọ́n sì lọ sí ojú ìjà. We discover that people who really want to do something evil, they don't want to show up. They don't want to die. They want another person to die. See this familiar spirited woman. She didn't want to die. And then she became afraid. May God deliver us from them in Jesus' name. A ṣàkíyèsí rẹ̀ pé àwọn tí wọ́n ní iṣẹ́ ibi lọ́wọ́ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ibi, wọn kì í sábà ń fara wọn. Pàápàá wọn kì í fẹ́ kí èèyàn kí ó rí wọn, àti pàápàá wọn kò fẹ́ kí wọ́n kú. Bí àpẹẹrẹ ti obìnrin abókùsọ̀rọ̀ yìí kò fẹ́ kú, ṣùgbọ́n síbẹ̀ ó ń ṣiṣẹ́ ibi rẹ̀ tẹ̀síwájú. Number 2, we discover that Saul asked that Samuel be brought up from the grave, for he knew there was none like this prophet and judge who could reveal God's mind and future events so well. Kókó kejì, Sọ́ọ̀lù béèrè kí ó mú Sámúẹ́lì gòkè wá láti inú ibojì. Ó mọ̀ wípé kò sí ẹni bíi ti Sámúẹ́lì wòlíì àti onídàájọ́ tí ó lè fi inú Ọlọ́run àti ọjọ́ iwájú hàn. When we look at 1 Samuel 28, Tá bá wo ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n, verses 10 to 11. ẹsẹ̀ ìkẹwàá àti ẹsẹ̀ ìkọkànlá. 1 Samuel 28, Ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n. verse 10 says, And Saul swore to her by the Lord, saying, As the Lord liveth, there shall no punishment happen to thee for this thing. Sámúẹ́lì ẹsẹ̀ kẹwàá, Sọ́ọ̀lù sì búra fún un nípa Olúwa pé bí Olúwa ti ń bẹ láàyè, ìyà kan kì yóò jẹ ọ́ nítorí nǹkan yìí. And verse 11, Then said the woman, Whom shall I bring up unto thee? And he said, Bring me up Samuel. Ẹsẹ̀ kọkànlá, obìnrin náà sì bí pé, Ta ni èmi yóò mú wá sókè fún ọ? Òun sì wí pé, Mú Sámúẹ́lì gòkè wá fún mi. So Saul told her to bring up Samuel. Nítorí náà, Sọ́ọ̀lù sọ fún un pé kí ó mú Sámúẹ́lì gòkè wá fún òun. In Psalm 25, verse 14, Nínú orin Dáfídì orí karùndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìnlá. in Psalm 25, verse 14, Nínú orin Dáfídì orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìnlá. Psalm 25, verse 14. Orin Dáfídì orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá nínú rẹ̀. The Bible says the secret of the Lord is with them that fear him, and he will show them his covenant. Bíbélì sọ fún wa wípé àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. This was exactly what Saul knew about Samuel, that he has the secret of God. Èyí gan náà ni ohun tí Sọ́ọ̀lù mọ̀ nípa Sámúẹ́lì torí pé ó mọ̀ nípa àwọn àṣírí Ọlọ́run. And because Samuel feared God. Àti wípé Sámúẹ́lì bẹ̀rù Do Ọlọ́run. you fear God? Ìjẹ́ ìwọ náà bẹ̀rù Do Ọlọ́run? you fear God? Ìjẹ́ ìwọ náà bẹ̀rù Ọlọ́run? If you fear God, you want to live by his covenant and stand by his principle. Tí ìwọ bá bẹ̀rù Ọlọ́run, ó pa àwọn májẹ̀mú rẹ̀ mọ́, ó sì máa tẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ àti àgbékalẹ̀ rẹ̀ Ọlọ́run. You will not run after sinners or run into the hands of these familiar spirited people. You will not use any power to work with God that is against God's will. Ìwọ kì yóò sá sí ọwọ́ àwọn ẹlẹ́ṣẹ̀. Bákan náà, ìwọ kì yóò sá sí ọwọ́ àwọn abókùsọ̀rọ̀ àti àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. So, we discover that number 3, Saul assured the woman as he sworn by the Lord that there will be no punishment come upon her for the ungodly practice. Ní kókó ìkẹta, Sọ́ọ̀lù fi ọkàn obìnrin náà balẹ̀ nítorí ó búra fún un nípa Ọlọ́run pé ìjìyà kankan kò ní sí fún un. This is what we have just read. Èyí ni ohun tá a ṣẹ̀ṣẹ̀ kà tán. But Saul forgot the punishment of God for those practicing such acts. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ti gbàgbé ìjìyà Ọlọ́run fún àwọn tí ó ń hu irú ìwà bẹ́ẹ̀. There are punishments for people who seek these evil people. Ìjìyà ń bẹ fún irúfẹ́ àwọn èèyàn tó bá ń wá àwọn èèyàn yìí. In Leviticus chapter 20, verse 6. Nínú ìwé Lẹ́fítíkù orí 20 ẹsẹ̀ ìkẹfà. Leviticus 20, verse 6. Ìwé Lẹ́fítíkù orí 20 ẹsẹ̀ ìkẹfà. And the soul that turneth after such as have familiar spirits, can you get that? And after wizards,
to go a warring after them, I will even set my face against that soul, and will cut him off from among his people. Àti ọkàn tí ó bá yí padà tọ àwọn tí ó ní ẹ̀mí èmèrè àti àjẹ́ láti ṣe àgbèrè tọ̀ wọ́n lẹ́yìn, àní èmi ó kọjú mi sí ọkàn náà, èmi ó sì gé e kúrò láàrin àwọn ènìyàn rẹ̀. Verse 27 Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n of that chapter. èyí orí tí a ti kà á ni. Verse 27. Ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n orí ogún ti Lẹ́fítíkù tí a ti kà. A man also or woman that have a familiar spirit, or that is a wizard, shall surely be put to death. They shall stone them with stones. Their blood shall be upon them. Ọkùnrin tàbí obìnrin tí ó ní ẹ̀mí èmèrè tàbí tí ó jẹ́ àjẹ́, pípa ni kí a pa á, òkúta ni kí a fi sọ wọ́n pa, ẹ̀jẹ̀ wọn yóò wà lórí wọn. This is the commandment of God. Èyí jẹ́ àṣẹ Ọlọ́run. And that is why we have instructed Saul in those days to clear them off. Èrèdí nìyí tí a sì ti pàṣẹ fún Sọ́ọ̀lù ní ọjọ́ wọn ni pé kí ó ké gbogbo wọn kúrò. But when we look into the law of our country, the law does not allow us to do this. Tí a bá sì wo òfin ti ilẹ̀ wa, òfin ilẹ̀ wa ò gbà wá láàyè láti ṣe èyí. Whether the law allows or not, if you are one of these wicked people, you will not get to heaven. Bóyá òfin gbà wá láàyè tàbí òfin ò gbà wá láàyè, tí ìwọ bá jẹ́ ọ̀kan lára àwọn èèyàn búburú wọ̀nyí, Ọlọ́run yóò bínú You are sí a ọ. witch, a wizard, a familiar spirited person, and so on. Heaven will be closed against you. Bóyá o jẹ́ àjẹ́, o jẹ́ abókùsọ̀rọ̀ tàbí o ní ẹ̀mí àìmọ́ tí ò bá ronúpìwàdà, ọ̀run yóò tì mọ́ ọ. In Leviticus 19:31. Nínú ìwé Lẹ́fítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Leviticus 19:31. Lẹ́fítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. It says, regard not them that have familiar spirits, neither seek after wizards to be defiled by them. I am the Lord your God. Má ṣe yí padà tọ àwọn tí ó ní ẹ̀mí èmèrè, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin má sì ṣe wá àjẹ́ kiri láti fi wọ́n ba ara yín jẹ́. Èmi ni Olúwa Ọlọ́run yín. These are the instructions of God, Èyí ni àwọn àṣẹ tí wá látọ̀dọ̀ Ọlọ́run. which are against those people seeking these evil people. Èyí jẹ́ pé ó tako àwọn èèyàn bẹ́ẹ̀ tí ó ń wá àwọn oníṣẹ́ ibi wọ̀nyí kiri. Even though Saul told this woman that nothing will happen to her, but he had forgotten that God has his own judgment. Bó tilẹ̀ jẹ́ pé Sọ́ọ̀lù ti gbàgbé tí ó sọ fún èyí obìnrin yìí láti fi ọkàn rẹ̀ balẹ̀, ó ti gbàgbé pé Ọlọ́run tìkára rẹ̀ ó ní ìdájọ́ tirẹ̀ lọ́wọ́. So we can see that Saul, who allowed this woman to be driven by fear, or rather Saul, who was driven by fear, told this woman not to fear. Nítorí náà báyìí àwa lè rí Sọ́ọ̀lù, ẹni tí a ti lé sọ́dọ̀ obìnrin yìí tẹ̀rùtẹ̀rù, ó ń sọ fún obìnrin náà pé kí òun náà má ṣe bẹ̀rù. He told her not to be afraid. Ó sọ fún pé kí òun náà má ṣe bẹ̀rù. When she screamed out with shock at the sudden appearance of the actual spirit of Samuel. Nígbà tí ó kígbe lóhùn rárá pẹ̀lú ìbẹ̀rù nígbà tí ó rí ìfarahàn ẹ̀mí Sámúẹ́lì. Instead of the divine demon that would have come to impersonate. Dípò ẹ̀mí èṣù tí ìbá jáde wá láti rọ́pò ẹ̀mí Sámúẹ́lì. So in 1 Samuel 28. Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n. 1 Samuel 28 verses 12 to 14. Ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kejìlá títí dé ẹsẹ̀ ìkẹrìnlá. And when the woman saw Samuel, she cried with a loud voice. And the woman spake to Saul, saying, why hast thou deceived me? For thou art Saul. Ẹsẹ̀ kejìlá, nígbà tí obìnrin náà sì rí Sámúẹ́lì, ó kígbe lóhùn rárá. Obìnrin náà sì bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ pọ̀. Èéṣe tí ìwọ fi tàn mí jẹ? Nítorí pé Sọ́ọ̀lù ni ìwọ jẹ́. And the king said unto her, be not afraid, for what sayest thou? And the woman said unto Saul, I saw gods ascending out of the earth. Ẹsẹ̀ kẹtàlá, ọba sì wí fún un pé má ṣe bẹ̀rù, kí ni ìwọ rí?
obìnrin náà sì wí fún Sọ́ọ̀lù pé èmi rí Ọlọ́run kan tí ó ń ti ilẹ̀ wá. And he said unto her, what form is he of? And she said, an old man cometh up, and he is covered with a mantle. And Saul perceived that it was Samuel, and he stooped with his face to the ground and bowed himself. Ẹsẹ̀ kẹrìnlá ó sì bí i pé báwo ni o ti rí i sí i? Ó sì wí pé ọkùnrin arúgbó kan ni ó ń bọ̀, ó sì fi agbádá bora. Sọ́ọ̀lù sì mọ̀ pé Sámúẹ́lì ni, òun sì tẹríba, ó sì wólẹ̀. You will discover that even when Samuel was alive, A there ṣà- was no time that Saul was able to really bow before him. a ṣàkíyèsí pé pàápàá jùlọ nígbà tí Sámúẹ́lì ṣì wà láàyè, kò sí ibi kan pàtó tí a lè ti sọ gbọmọgbọmọ pé Sọ́ọ̀lù tẹríba ó tẹríba níwájú rẹ̀. Even when Samuel told him to wait for him at a time, not to sacrifice, he did not obey. Pàápàá ní àkókò ìgbà tí Sámúẹ́lì sọ fún Sọ́ọ̀lù pé kí ó dúró de òun nígbà tí ó fẹ́ ṣe ìrúbọ, ṣùgbọ́n ní àkókò yìí kò dúró dè é. He did not allow Samuel to do it. He did it for himself, and there he started disobeying God. Kò gba Sámúẹ́lì láàyè láti ṣe ìrúbọ náà, ó ṣe é fúnra rẹ̀ láti ibi àkókò yìí ló ti bẹ̀rẹ̀ sí ṣe àìgbọràn sí Ọlọ́run. When heaven closes on anybody, Nígbà tí ọ̀run bá tì lórí ẹnìkan, such a person will be doing the wrong thing at all times. ẹni bẹ́ẹ̀ a máa ṣe àwọn ohun tó lòdì ní gbogbo ìgbà. Such a person will be pursuing the devil at any other corner. Ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ a bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé Sátánì ní ìwọlé àti ní ìjáde. Such a person will be seeking after worldly things. Ẹni bẹ́ẹ̀ a máa lépa àwọn ohun ti ayé. Such a person will be seeking after the powers of darkness of this world. Ẹni bẹ́ẹ̀ a máa ṣe àtẹ̀lé àti wíwá kiri àwọn agbára òkùnkùn nínú ayé yìí. Are you in this position? Ṣé ìwọ náà wà nínú ipò yìí bí? I pray that God will deliver you in Jesus' name. Mo gbà ládàá pé Ọlọ́run yóò tú ọ sílẹ̀ kúrò nínú rẹ̀ ní orúkọ Jésù. So we can see that God in his infinite power abruptly cut short the occult procedure by specially permitting Samuel's actual spirit to come to pronounce final doom upon Saul. Nítorí náà Ọlọ́run nínú agbára rẹ̀ lójijì ké iṣẹ́ òkùnkùn kúrò nípa gbígba ẹ̀mí Sámúẹ́lì láàyè láti jáde wá ìsọ ọ̀rọ̀ ìdájọ́ àti ìparun ìjìyà ìkẹyìn Sọ́ọ̀lù fún un. We discover in the world people do this and they want to bring out that person that has killed that particular person, and they want to listen to the instructions they're supposed to do so that that person will die. A máa ń rí mọ̀ pé nínú ayé wọ́n ti ń ṣe èyí láti mú ẹni tí apá náà jáde àti láti lè ṣá wọn lẹ́yìn èyí ẹni tí ọ̀rọ̀ kàn ni a ó ṣekú pa. But there are times when these familiar spirited people, they will bring out another name of the person who doesn't know anything about it. And then when they now go in search to kill that person, instead they will die by themselves. Ohun mìíràn tí wọ́n ti máa ń ṣe náà ni pé wọ́n wàá gbé orúkọ ẹlòmíràn jáde tí ò tiẹ̀ mọ nǹkan kan nípa ọ̀rọ̀ náà. Wọ́n ó kọjú ìjà sí láti lè sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n lẹ́yìn èyí yóò padà sórí wọn, àwọn fúnra wọn yóò forí gbẹrù náà. That especially if that person is a Christian. Pàápàá jùlọ tí irúfẹ́ níbẹ̀ bá jẹ́ Kírísítìánì. Because they have forgotten the Bible which says, touch not my anointed and do my prophets no harm. Torí pé wọ́n ti gbàgbé ẹsẹ̀ Bíbélì tó sọ fún wọn wípé má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, má sì ṣe ìránṣẹ́ mi ní ibi. In 1 Samuel 28, Nínú kíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n. verses 13 and 14, Ẹsẹ̀ ìkẹtàlá àti ẹsẹ̀ ìkẹrìnlá. and the king said unto her, be not afraid, for what sayest thou? And the woman said unto Saul, I saw God ascending out of the earth. Ẹsẹ̀ ìkẹtàlá ọba sì wí fún un pé má ṣe bẹ̀rù, kí ni ìwọ rí? Obìnrin náà sì wí fún Sọ́ọ̀lù pé èmi rí Ọlọ́run kan tí ó ń ti ilẹ̀ wá. He saw Samuel and was calling Samuel God. Obìnrin yìí rí Sámúẹ́lì, ó sì ń pe Sámúẹ́lì ní Ọlọ́run. And I wonder if this woman had ever heard about Samuel before. Mo wá wòye bóyá obìnrin tilẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ kan nípa Sámúẹ́lì Whether tẹ́lẹ̀tẹ́lẹ̀. she has not heard anything about Samuel before. Bóyá kò tẹ̀tí ìgbọ́ ohunkóhun tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nípa Sámúẹ́lì. Because by the time she saw the spirit of Samuel, she cried. Torí pé ní àkókò ìgbà tí ó rí ẹ̀mí Sámúẹ́lì, ó kígbe lóhùn rárá. I am saying tonight, any spirit or power
that comes to you in an intention to destroy you shall cry and die and be buried in the name of Jesus. Mo ń sọ ní àṣálẹ́ yìí, tí a bá rí ẹ̀mí kẹ́mí àbí agbára tó bá fẹ́ dìde láti kọjú ìjà sí ọ, yóò kó, a ó sì fò mọ́lẹ̀, a ó sì borí rẹ̀ lórúkọ Jésù. Verse 14 says, and he said unto her, what form is he of? And she said, an old man cometh up, and he is covered with a mantle. And Saul perceived that it was Samuel, and he stooped with his face to the ground and bowed himself. Ẹsẹ̀ kẹrìnlá, ó sì bí i pé báwo ni o ti rí i sí i? Ó sì wí pé ọkùnrin arúgbó kan ni ó ń bọ̀, ó sì fi agbádá bora. Sọ́ọ̀lù sì mọ̀ pé Sámúẹ́lì ni, ó sì tẹríba, ó sì wólẹ̀. Samuel had died and was resting in the bosom of Abraham. Sámúẹ́lì sì kú, ó sì ń ṣebí ní ọkàn àyà baba Ábúráhámù. But for God to bring folly or foolishness into the life of this woman, God allowed Samuel to put on his mantle and his, or whatever he was, even in the presence of God, even before he died. Ọlọ́run mú òmùgọ̀ wọnú ayé obìnrin yìí ní kété tí ó pe Sámúẹ́lì. Ọlọ́run mú kí Sámúẹ́lì kó dìde, kí ó sì wọ agbára rẹ̀, kó sì wọ agbádá rẹ̀, kí ó sì farahàn níwájú obìnrin yìí. In Proverbs 26:5, nínú ìwé òwe, answer a fool according to his folly, lest he be wise in his own conceit. nínú ìwé òwe orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún, ó sọ wípé dá aṣiwèrè, èyí ni òmùgọ̀, lóhùn gẹ́gẹ́ bí ìwà òmùgọ̀ rẹ̀, kí ó má bàa gbọ́n ní ojú ara rẹ̀. If anyone chooses to follow vain philosophy of the world, Tí ẹnikẹ́ni bá yàn láti tẹ̀lé ìlànà ayé, God will confirm them in their delusions. Ọlọ́run yóò fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìtànjẹ wọn. So we can see that people are being deceived today. A lè rí mọ̀ báyìí pé à ń tan àwọn èèyàn jẹ lónìí yìí. And because they don't know God, they always make mistakes. Àti pé torí pé wọn kò mọ Ọlọ́run, wọ́n sábà máa ń ṣe àṣìṣe. In Romans 1:28, Nínú ìwé Róòmù orí ìkíní ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. and even as they did not like to retain God in their knowledge, God gave them over to a reprobate mind to do those things which are not convenient. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti gba Ọlọ́run nínú ìmọ̀ tí ó tọ́, Ọlọ́run fi wọ́n fún iyì ríra láti ṣe ohun tí kò tọ́. And we discovered that in doing this, they will not know the will of God. A sì wá rí mọ̀ pé nípa ṣíṣe eléyìí wọn kò lè mọ ìfẹ́ Ọlọ́run. In Colossians 2:8, Nínú ìwé Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkẹjọ. beware lest any man spoil you through philosophy and vain deceit, after the tradition of men, after the rudiments of the world, and not after Christ. Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé tí kì í ṣe bí ti Kristi. All these are philosophy and vain deceit, and also the tradition of men, which still go on today. The rudiments of the world, we should not allow people even to bring us into such, or else we lose heaven. Èyí ṣe ìmọ̀ ti ayé, àwọn èèyàn sì ń lọ sínú ẹ̀tàn. Nítorí náà ká má ṣe gbà kí àwọn èèyàn fi ẹ̀tàn ayé yìí láti fi gbá wa lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sínú ẹ̀tàn náà. In 2 Thessalonians chapter 2, Nínú ìkejì Tẹsalóníkà orí ìkejì, verses 10 to 12. ẹsẹ̀ ìkẹwàá sí ẹsẹ̀ ìkejìlá. 2 Thessalonians chapter 2, Ìkejì Tẹsalóníkà orí ìkejì. it says, and with all deceivableness of unrighteousness in them that perish, because they receive not the love of the truth, that they might be saved. Àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé, nítorí tí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí a bá fi gbà wọ́n là. Don't be deceived. Má ṣe jẹ́ kí a tàn wọ́n jẹ. Don't be deceived. Má ṣe jẹ́ kí a tàn wọ́n jẹ. It leads to being perished. Ìparun eléyìí máa ń já sí. And also in verse 11, Àti bákan náà ní ẹsẹ̀ ìkọkànlá. and for this cause God shall send them
strong delusion that they should believe a lie. Àti nítorí èyí, Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí wọ́n bàa lè gba èké gbọ́. When you begin to run after these things, you are going on a strange way, on a deceitful way. And the end of it all is pushing you to total confusion and death. Tí ìwọ bá wá gbéra tó wá ń tẹ̀lé àwọn nǹkan wọ̀nyí, ó túmọ̀ sí pé ìwọ fúnra rẹ o ti ń lọ sínú ọ̀nà ìparun rẹ, èyí tó túmọ̀ sí ikú pátápátá. You are believing a lie, Ò ń gba irọ́ gbọ́, And that cannot save you. èyí kò sì lè gbà ọ́ là. And verse 12 says Ní ẹsẹ̀ 12, ó kà wípé that they all might be damned who believe not the truth. Can you hear that? That they all might be damned who believe not the truth, but have pleasure in unrighteousness. ẹsẹ̀ 12, kí a lè ṣe ìdájọ́ gbogbo, tẹ́tí sí o, kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo. Do you want God to judge you? Ṣé o fẹ́ kí Ọlọ́run kó ṣe ìdájọ́ rẹ bí? Do you want God to damn you Àbò fẹ́ kí Ọlọ́run kó pa ọrùn bí? because you are not believing the truth? Torí pé ìwọ kùnà o kò gbọ́ òtítọ́ gbọ́. Don't go in visiting all these evil people. Má ṣe lọ láti máa ṣe àbẹ̀wò àbí láti tọ̀ àwọn èèyàn búburú yìí lọ. Don't make them friends. Ìwọ má ṣe mú gbogbo wọn lọ́rẹ̀ẹ́. When you make them friends, you'll be pulled into displeasure with God, and at last you go to hell. Tí ìwọ bá mú wọn lọ́rẹ̀ẹ́, ó tù ọ́ sínú ohun tí o kò fẹ́ ṣe ní ọ̀rẹ́ yìí, ó wá ti di ọ̀tá sí So Ọlọ́run. we can see we're going to stop here today. And I'm asking you to seek God. Nítorí náà gẹ́gẹ́ bí a ṣe ti rí báyìí, a ó dánudúró ní ìkóríta yìí, ṣùgbọ́n mo wá rọ̀ ẹ́ pé ìwọ náà máa wá Ọlọ́run. Later, we will see exactly what happened to Saul. Ní ọ̀rẹ́ yìí, a ó wá rí ohun gan pàtó tó ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù. And we will know how to learn our lessons in a big way. A sì máa wá mọ ọ̀nà tí a máa gbà láti kọ́ ẹ̀kọ́ wa ní ọ̀nà tí ó yè I kooro. pray God will continue to lead us in a perfect way to seek God in Jesus' name. Mo gbà ládùúrà ìpọ́ Ọlọ́run yóò túbọ̀ máa kọ́ wa láti máa rìn ní ọ̀nà tí ó pé ní orúkọ Jésù. Let us pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Father, again, we thank you because you have shown us the way. Bàbá àdúpẹ́ lọ́wọ́ yín nítorí pé lẹ́ẹ̀kan sí ẹ ti fi ọ̀nà náà hàn wá. Jesus is the way, the truth, and the life. Jésù Kristi òun náà sì ní ọ̀nà òtítọ́ àti ìyè. There is no other way. Kò sì sí ọ̀nà mìíràn mọ́. And of course, in John 15:5, it says, without him, we can do nothing. Àti pé pàápàá nínú Jòhánù orí karùndínlógún ẹsẹ̀ karùn-ún ó sọ fún wa wípé láìsí Jésù Kristi a kò lè ṣe ohunkóhun. So therefore, we are praying, God, in these last days, Nítorí náà bàbá wa, a wá ń gbàdúrà pàápàá jùlọ ní àkókò ìkẹyìn we have ọdún many yìí. deceivers. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́tàn ènìyàn. We have many deceivers. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́tàn ló wà. We have many witches. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjẹ́ ló sì wà. We have so many terrible people in the church of the living God and they are not repenting. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi ló wà nínú ìjọ Ọlọ́run nínú ìjọ lọ́jọ́ tòní tí wọn kò sì ronúpìwàdà. I pray the Holy Spirit will strike and change them or make them be out if they are not repenting in the mighty name of Jesus. Wá bà ládùúrà pé ẹ̀mí Ọlọ́run yóò dìde láti jà, yóò sì tú gbogbo àwọn wọ̀nyí jáde ní orúkọ Jésù. Father, I am praying, Father, that as we are seeking every day to get to heaven, Bàbá mo wá ń gbàdúrà pé bí a ṣe ń nàgà lójoojúmọ́ láti lè dé ọ̀run, show us the way. ẹ fi ọ̀nà náà hàn wá. Hold our hands. Ẹ di ọwọ́ wa mú. Hold our hands. Ẹ di ọwọ́ wa mú. Hold our Ẹ hands. di ọwọ́ wa mú. May we never get into the trap of evil men in the name of Jesus. Àwa kò ní bọ́ sínú ìkẹ́kùn àwọn ẹni bí ní orúkọ Jésù. In Jesus' precious name we pray. Ní orúkọ Jésù Kristi tó ṣe iyebíye ní a ti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.